Ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo dẹ̀ kí wa káàbọ̀ sí orí ètò JAMB UTME series. Lágbára Ọlọ́run bá a máa mú ní kánmọ́kánmọ́. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, ìpè lẹ́yìn ìgbà tí a ti parí polynomial, so tá a dẹ̀ ti ṣe àwọn iṣẹ́ eléyìí tí wọ́n fẹ́ fún wa láti mọ̀ ní polynomial. In tó kù, so nínú syllabus wa òun náà là ń pè ní kíni o filiation. A máa bọ́ sí filiation. Gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé fún wa pé ó dára ká máa mú ìṣirò láti ìpìlẹ̀. In tó ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ ò fi mọ̀ ṣírò, tàbí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ó mọ́ nira fún ọ̀pọ̀lọpọ̀ láti ṣe ìṣirò òun náà ni pé kíni o a máa ń rí ìṣirò lórí ìkọ́ni. Ìṣirò dẹ̀ ṣeéṣe kíni kò sí rí lórí ìkọ́, ìyẹn gbọ́dọ̀ ṣe kíni o ìyẹn gbọ́dọ̀ mọ̀ láti ìpìlẹ̀. Kí ni à ń pè ní filiation? Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ kan kó lè yé wa yékéyéké o. Ẹ rí i pé ńgbà tá a wà ní kékeré, àwa tá a lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ rí i pé wọ́n máa ń fún wa lówó oúnjẹ. Ká pé nígbà wọn à ń gba 5 naira. Ká pé nígbà wọn à ń gba 5 naira. Bóyá ìgbà tí a jẹ́ ọmọ ọdún 5 à ń gba 5 naira. Ẹ rí i pé bá a ṣe ń dàgbà sí i, bóyá gbà tá a bá dé primary 5, ṣé 5 naira yẹn náà láti mọ̀ gbà? Ẹ rí i pé àní gba 5 naira mọ́ a tún ti mọ gbowó tó pọ̀ sí i. Tó ti hàn pọ́jọ́ orí wa ṣe ń pọ̀ sí i, bẹ́ẹ̀ lówó oúnjẹ owó ṣe mọ ṣe kíni o, bẹ́ẹ̀ ni ó ṣe mọ pọ̀ sí i. Tẹ́lẹ̀ yẹn ò bá yé wa, n tó tún lè jẹ́ ó yé yékéyéké òun náà ni ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí gbogbo aláàní fóònù á sì mọ ra airtime sí i. Àwọn telecommunication yẹn, àwọn network provider yẹn ẹ rí i pé ó ní iye tí wọ́n ń gbà fún ìṣẹ́jú kan. Bóyá gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn MTN tàbí Glo àpolò ẹnìkankan tàbí Airtel tàbí Nine Mobile bí nǹkankan nù wọ́n. Ká pé wọ́n ń gba náírà 5 fún ìṣẹ́jú kan. Ajá sí pé tí n bá lò ìṣẹ́jú kan ìmọ̀ san èlò a máa san 5 naira. Ìṣẹ́jú méjì ńkọ́ 10 naira. Ìṣẹ́jú 5 ńkọ́ 25 naira. Ẹ rí i pé bí iye ìṣẹ́jú tí mò ń lò bí ó ṣe ń pọ̀ sí, bẹ́ẹ̀ ni iye owó tí mò ń san ṣe ń pọ̀ sí. Ọ̀dà tí yẹn ò bá tún yé wa. Bóò ni tá a bá ń travel, a ti mọ̀ bóyá látọ̀yọ́ sí Ìbàdàn tàbí Ṣẹ́yìn sọ́yọ́ ká pé 30 minutes under normal circumstance. So ti yé bá lèyìn ó fi débẹ̀ ní on average. So ti yé. Ṣùgbọ́n ká gbé ń bá taná mọ́kọ̀, ọkọ̀ tí mò ń wà tàbẹ́ni tó gbé wa ta wá taná mọ́ tẹ́nìkan sọ 120 kilometer per hour. Ṣé n kó lè débẹ̀ láàrin kíni o láàrin ìṣẹ́jú 15. Tí bá tí wọ́n tó bá ń yọ mẹ́yẹ náà bóyá ó ń lo bí 40 minutes 40 kilometer per hour. Ẹ rí i pé ó súnmọ́ kó ṣe kíni o kó lo àkókò tó ṣe kíni o àkókò tó pọ̀ sí. Tá a bá ń sáré á tètè mọ dọ̀hùn. Tá a bá ń yọ mẹ́yẹ à ní tètè mọ débi tá ń lọ. So ti bá ẹ rí i pé bí kan ṣe kíni o bí kan ṣe ń lé ní kejì ó dínkù. So ti yọ báwọn. So ẹ rí i pé tẹ́ bá wo gbogbo àwọn àpẹẹrẹ tí mo fún wa yìí o, owó oúnjẹ tá ń gbà, kíláàsì tá a wà, quantities làwọn méjèèjì o. Speed mọ́tò wa quantity kan ni o. Iye àkókò tá ń lò ká tó débi tá ń lọ tó jẹ́ time quantity kan lòun náà. So ti yọ báwọn. Àwọn eléyìí là ń pè ní quantities. Ẹ wá rí ìmọ̀ tí ó mọ sọ bá ṣe mọ àjọṣe tó wà láàrin quantity kan sí quantity mìíràn ó là ń pè ní filiation. Mo rò bó ti wá báwọn. Káwá lọ mọ̀ filiation yìí ó pọ̀ oríṣiríṣi o. A lè ní direct filiation. Kí ni direct filiation? Òun náà ni pé kí ni o tí quantity kan bá ti ń lọ òkè, ìkejì náà mọ̀ ṣe kí ni o yóò mọ̀ lọ òkè. Tí kan bá ti increase, ìkejì náà mọ̀ increase. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ owó oúnjẹ àti owó ìpè tí mo sọ fún wa. Ẹ rí i pé tí iye ìṣẹ́jú tí n bá ń lò tí bá ṣe ń gara sí, bẹ́ẹ̀ lówó tí màá máa sọ máa ṣe kí ni o yóò mọ̀ gara sí.
so tí bá tí ìṣẹ́jú tí máa ń lò bá ṣe ń dínkù sí bẹ́ẹ̀ ló ti máa san náà mọ̀ ṣe kí ni o bẹ́ẹ̀ ni ó ti mọ̀ sọ mọ̀ dínkù sí tó bá ti jẹ́ pé quantity kan tí bá ń lé sí tí kejì náà ń lé sí lóṣùwọ̀n kan náà a máa ní kí ni o direct variation tó bá yẹ pé quantity tá ń dínkù sí bí kejì náà ṣe ń dínkù sí màá ní direct variation wá rí inverse variation bákan náà wẹ̀ ẹ̀hún náà ni pé kí ni o tí quantity kan bá ṣe ń ṣe kí ni o tí bá ti ń dínkù ìkan ó mọ lé sí wo àpẹẹrẹ ti speed àti time tí mo sọ ohun gbé bá a bá ṣe ń sáré sí ayé àkókò tá a máa débi tá à ń lọ ni ó mọ ṣe kí ni o ni ó mọ dínkù sí bí àkókò tá a bá ti tí iye eré tá a bá ń sábó bá ṣe ń dínkù sí bẹ́ẹ̀ ni iye àkókò tá a mọ ṣe kí ni o tá a máa débi tá à ń lọ bẹ́ẹ̀ ni ó mọ lé sí bí àwọn gboko kan fún wa náà ní pé ká san àwa mẹ́ta wà ń san oko pé bá a bá ṣe ń pọ̀ sí tá a dẹ̀ ń ṣiṣẹ́ bákan náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ làkókò tá a máa lò lórí oko ọmọ dínkù inverse variation nìyẹn a tún wá lè ní joint o joint variation ni pé tó bá jẹ́ pé ó ṣe kí ni o tá a bá ní ju quantity mẹ́ta méjì lọ bóyá mo ní quantity mẹ́ta tàbí tó ju báwọn lọ gbòròbó tí wá báwọn ó wá tún lè kó kíni ó lè kó direct variation sínú ó dẹ̀ sì lè gbé kó kíni ó lè kó inverse variation sínú tó ti bá a tún ní partial variation táyé pé partial variation ni pé kíni tó bá jẹ́ àròpọ̀ àwọn àjọṣe méjì so òun la máa ní partial variation ǹjẹ́ tí lẹ́yìn bá yé wa tá a ti mọ̀ tún mọ̀ variation ipe tí ń ṣe àjọṣe tó wà láàárín quantity kan àbí mìíràn tá a dẹ̀ ti mọ̀ iye ọ̀nà tí variation pín sí bó wà ní a máa ń pè nǹkan kan ní kíni o constant of proportionality constant of proportionality tó ti yé ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ o rí i pé tá bá ní x varies as y rí tí mo kọ yìí òun náà ní varies tó ti yé báwọn tàbí a lè pè ní proportion nínú àwọn òwe mìíràn pé s is proportional to y tàbí s varies as y òun náà ní pé kí ni x yìí o quantity kan ni o y yìí o quantity kan ni o jẹ́ pé pẹ̀lú àlàyé tí mo ṣe eléyìí yóò mọ jẹ́ direct tó bá yẹ pé x bá ń ṣe kí ni tí bá increase tí y náà bá dẹ̀ ṣe increase mo rò bó ti wá báwọn so eléyìí ní kí ni òun ni ó mọ sọ iye constant yẹn ni ó mọ sọ iye òṣùwọ̀n pé bóyá tá a fi máa wò bóyá tó bá ń lé sí yóò mọ dínkù sí rí i pé rate kan bóyá 5 naira per minute òun là ń san òun ni ó mọ sọ kí ni ó mọ sọ iye tí ń máa san tí ń bá lò ìṣẹ́jú 10 àbí jù bẹ́ẹ̀ lọ mo rò bó ti wá báwọn tá bá ní constant of proportionality òun náà ní nǹkan kan tàbí òṣùwọ̀n kan tí ó mọ sọ iye tá a mọ san tàbí tí ó mọ sọ kí ni o àjọṣe tó wà láàárín àwọn quantities méjèèjì tá a fi ń ṣiṣẹ́ yẹn àwọn quantities méjèèjì tá a fi ń ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé mo ní tó wáyé pé duration iye àkókò tá a lò so ti yé báwọn ẹgbẹ́ tí ó ní tá a bá fẹ́ mọ ọmọ iye tá a mọ ṣe kí ni o iye tá a máa san tàbí kí n sọ pé amount iye amount tí mo san tí n bá call yóò mọ jẹ́ pé kí ni o 5 naira times iye ìṣẹ́jú tí n bá lò duration ó ti ń bá ajá sí pé tí n bá lò ìṣẹ́jú méjì nǹkan màá máa san 10 naira bó mo ṣe mọ̀ pé 10 naira ní màá máa san torí 5 naira yìí ló ṣe kí ni 5 naira yìí ló jẹ́ àmọ́ òṣùwọ̀n tí ń sọ àjọṣe tó wà láàrin àwọn méjèèjì mo á ní 5 yìí o ó lá máa pè ní kí ni constant of proportionality so tí bá constant of proportionality ọ̀yà tábà tí wàá mọ̀ mo ní tí bá ní x mi kí ni mo pè àmì yìí fún wa varies tí x mi bá varies as y pẹ̀lú àlàyé tí mo ṣe ń bí báyìí mo mọ̀ pé amount ó varies as duration torí pé kí ni o tí iye ìṣẹ́jú tí máa lò tí bá ṣe ń lékún sí bẹ́ẹ̀ ni iye tí mo tún mọ̀ lékún sí bó ló ṣe padà dà
ẹ̀rí pa ní amount is equal to what? Iye òṣùwọ̀n tó ń sọ àjọṣe yẹn times iye ìṣẹ́jú tí mò ń lò. Ajá sí pé tá bá ní S varies directly as well. Ẹ mọ́ gbàgbé direct variation náà ni pé kí ni o? Tí quantity kan bá ti ń lòkè sí, ìkejì náà máa lòkè sí. Tí quantity kan bá ti ń wálẹ̀, ìkejì náà máa wálẹ̀. Ajá sí pé kí ni o? Yóò máa jẹ́ equals to ky. Tí k yìí, òun là ń pè ní kí ni? Constant of proportionality. So tí bá constant of proportionality. Ní inverse bákan náà wẹ̀. Òun náà ni pé tí n bá ní x mi tó bá varies as inverse of y. A ti mọ̀ pé inverse relation náà ni pé tí kan bá ti ń lòkè sí ìkejì ó máa wálẹ̀. Tí bá fẹ́ mọ̀ constant of proportionality, òun náà ni pé kí ni o? In tí ń ṣàjọṣe tó wà láàrin àwọn quantity méjèèjì. Ajá sí pé a mọ̀ ọkọ gẹ́gẹ́ bí kí ni o? Ìtumọ̀ náà ni pé s varies. Tí máa sọ pé x, ẹ máa gbọ́, tí máa sọ pé s varies inversely as y. So tí bá táwa gbé s varies inversely as y, ìtumọ̀ náà ni pé kí ni o? S varies directly as 1/y. Okay, tí yóò bá ìtumọ̀ rẹ̀ nìyẹn. So ajá sí pé tí bá ní s varies as this, kí ni s mi ó máa jẹ́ equals to k divided by y. Ẹ dákun ẹ jẹ́ ká dì mọ́. Tó bá yẹ pé direct variation tí kan bá ń lékún sí tí kejì ń lékún, a máa ní x wa is equal to ky. Tí k bí ó máa jẹ́ constant of proportionality. Bẹ́ẹ̀ tó bá yẹ pé inverse relation náà ni, tí kan ń lékún tí kejì ń dínkù, constant of proportionality mi tó jẹ́ k, ajá sí pé màá ní x equal to what? K/y. Ṣé tí mo yàtọ̀ tó wà láàrin bẹ́ẹ̀? Ìkan jẹ́ direct, ìkejì jẹ́ inverse. Káwá lọ mọ̀ tí wọ́n bá sọ pé varies lásán. Tí wọ́n bá sọ pé varies lásán, láì fi bóyá direct àbí inverse sí nǹkan gbà lérò náà ni kí ni o? Direct variation. Bí a ti bá s varies as y. So wọ́n a ti mọ̀ pé kí ni o? Direct variation ni ó mọ̀ mí. Ṣùgbọ́n tí bá fẹ́ sọ pé inverse variation, mo gbọ́dọ̀ fi inverse yẹn sí kó lè hàn bẹ́ẹ̀. Tí n bá ti fi inverse sí tó yẹ pé variation varies nìkan ni mo kọ, direct ni wọ́n mọ̀ rí sí. Bó wá ní ẹ jẹ́ fún wa ní àwọn àpẹẹrẹ kan ká fi lè gbọ́ àlàyé yẹn yékéyéké. Ìbéèrè náà lọ báyìí, ìbéèrè JAMB ni o. Wọ́n ní P is ọ̀ká pé y is directly proportional to x. Y is directly proportional to x. And x is equal to 3. And when x is equal to 3, y is equal to 15. So what is the constant of proportionality? So ìbéèrè aláwọ̀kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, what is value of y when x is equal to 9? Ẹ pé kò lè rárá o. Kí náà fún wa? Y varies, directly proportional. Wọ́n lè sọ pé directly proportional tàbí kán sọ pé varies. Nǹkan kan náà ló túmọ̀ sí. Ajá sí pé máa mọ̀ pé y varies as x. Àbí ìgbà tí mo mọ̀ pé direct variation náà ni, ajá sí pé y mi ó máa jẹ́ kí ni o? Kx. Mo bó ti yọ bá tí k wá jẹ́ kí ni o? Constant of proportionality. Ìbéèrè náà wá tẹ̀síwájú ọ̀dà ká pé inversely proportional ni wọ́n sọ ń kọ́. Kí ni màá máa kọ? Yóò máa jẹ́ y varies as 1/s. Ajá sí pé proportion bí báyìí inverse ni. Tí y ó máa jẹ́ kí ni o? K/s. Ẹ dákun ẹja gbọ́ ìyàtọ̀ láàrin méjèèjì. Tó bá yẹ pé direct ni, yóò kàn máa jẹ́ ks. Tó bá yẹ pé inverse ni, K/x. Ẹ dákun ìpìlẹ̀ méjèèjì yẹn ni o. Tá bá ti mọ̀ ìpìlẹ̀ méjèèjì yẹn, a lè wá direct, a dẹ̀ sì lè wá inverse wa náà. Ẹja wa tẹ̀síwájú ìbéèrè. Ẹ mọ̀ mú lọ́kọ̀ọ̀kan ni o. Ìbéèrè wa sọ pé kí ni? And when x equal to 3, nígbà tí x bá jẹ́ 3, y is equal to 15. Ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o? Níbi equation yìí, powerful equation yìí, wọ́n ń pè ní powerful equation. Ibi equation yìí, ibi tí n bá ti rí x, màá máa gbé 3 sí. Ibi tí n bá ti rí y, màá máa gbé 15 sí.
ajá sí pé màmá ní kí ni o 15 is equal to k times kí ni x mi 3 15 will now be 3k so k mi ó máa jẹ́ kí ni o 15/3 tá à ń pè ní 5 tàbí kẹ́ni kí lábàá multiply pọ̀ mọ́ 3 tí ó mọ̀ fún mi ní 15 ṣe à ń pè 5 ajá sí pé k mi jẹ́ 5 màá bọ́ sí equation powerful equation wa yí padà proportional equation tó ń ṣàjọṣe tó wà láàrin y àti x yẹn so ajá sí pé y mi ó máa jẹ́ kí ni o kí ni k wa báyìí 5x ẹ rí i pé a ti kí ni o a ti mọ àjọṣe eléyìí tó wà láàrin y àti x ajá sí pé mo lè mọ ọmọ s tí wọ́n bá fún mi ní y mo dẹ̀ sì lè mọ ys náà tí bá ti mọ s kí ló fà torí kí ni mo ti mọ àjọṣe tó so àwọn méjèèjì papọ̀ mo rò bó ti yá báwọn so ìbéèrè kejì wá sọ pé kí ni y ó mọ jẹ́ yàní pé a mọ y nígbà tí x bá jẹ́ kí ni o nígbà tí x mi bá jẹ́ 9 nígbà tí x bá jẹ́ 9 when x is equal to 9 ajá sí pé wọ́n á lọ síbi equation mi sí níbi tí n bá ti rí x màá máa gbé 9 sí ajá sí pé y mi máa jẹ́ 5 times 9 kí ló jẹ́ ó jẹ́ 45 ajá sí pé when x is equal to 9 y jẹ́ kí ni o 9 jẹ́ 45 ọ̀dà bóò ni kápọ́n sọ wá fún wa pé kí ni tí x bá jẹ́ 10 nǹkan ẹ máa wo nǹkan tí mò ń sọ pé tí x mi bá jẹ́ 10 sí y mi ọmọ jẹ́ kí ni 5 times níbi tí n bá ti rí x nínú powerful equation wa màá gbé kí ni sí o màá gbé 10 sí yóò máa jẹ́ 5 times 10 tí yóò máa jẹ́ 50 kí lẹ ṣàkíyèsí nígbà tí x jẹ́ 9 y jẹ́ 45 ìgbà tí x jẹ́ 10 y jẹ́ 50 ẹ rí pé bí x ṣe ń lékún y náà ń lékún là ń pè ní kí ni direct filiation ọ̀yà bó wà ní tí inverse filiation kan nígbà tá a ti mọ̀ ẹ jẹ́ fún alápẹ̀rẹ̀ kan ẹ mọ́ gbàgbé ẹ jẹ́ tún sọ fún wa tá a bá ní direct filiation tí y bá varies directly as x yóò mọ̀ fún wa ní kí ni o y is equal to ks tí k jẹ́ constant of proportionality wa bẹ̀tọ́ pé y varies inversely as x alọ́ dàbí kí y máa varies directly as 1/x yóò mọ̀ jẹ́ kí ni o y is equal to k over s ẹ di àwọn òfin méjèèjì yẹn mú ọ̀yà ẹ já ṣèbéèrè kan sí ìbéèrè náà lọ báyìí pé p is inversely proportional to the cube root of q ajá sí pé ó lè mọ́ ṣe kí ni a lè mọ́ ni ipò wà direct proportional sí quantity yẹn lóhun nìkan ní quantity yẹn náà a tún lè fi kí ni sí o a tún lè fi nǹkan míì modify rẹ̀ bóyá bí square tàbí cube root gẹ́gẹ́ bá ṣe rí nínú kí ni o gẹ́gẹ́ bá ṣe rí nínú ìbéèrè yìí so tí wọ́n ní p is inversely proportional to cube root of q find number 1 find the constant of proportionality kí ni constant of proportionality ó máa jẹ́ if p is equal to 8 when q is equal to 27 so tí wàá bá ìbéèrè kejì find the equation connecting p and q ìbéèrè kẹta nígbà tá a bá ti mọ equation sẹ́yìn pé a lè mọ tí q bá jẹ́ tá a bá ní p a dẹ̀ sì lè mọ tí p bá jẹ́ tá a bá ní q wọ́n ní find the value of q when p is equal to 3 láti ṣe léyìn náà kò lè rárá ọ̀yà ẹ jẹ́ á tún padà síbi ìbéèrè wa p is inversely proportional to the cube root of q ẹ pé inversely proportional náà ni pé kí ni o yóò mọ jẹ́ direct tí bá ní x mi is inversely proportional to y so tiẹ̀ ajá sí pé kí ni o x mi ó mọ varies directly as 1/y so tiẹ̀ báwọn so p inversely proportional to cube root of q yóò mọ jẹ́ kí ni o p varies as cube root of q inversely as cube root ẹ má gbàgbé pé cube root ni torí pé ó jẹ́ inverse yóò mọ jẹ́ 1/. so tábà wá fẹ́ sọ varies yìí di equals to mo lá máa ní k a máa introduce k sí tó ń jẹ́ constant of proportionality yẹn times 1 divided by cube root of q mo bó ti yá báwọn ọ̀yà ìbéèrè wa sọ fún kí ni tí p wa bá jẹ́ 8 tí q wa bá jẹ́ 27 ká wá tí q ó mọ jẹ́ tí ń ṣe
constant of proportionality wa mo bó ti yá bá oya àwa bọ́ síbi equation ibi tí n bá ti rí p máa fi 8 sí ibi tí bá dẹ̀ sì ti rí q máa fi 27 sí ajá sí pé lè ọmọ jẹ́ 8 àbí ṣe pé equation mi ni o ẹ jẹ́ n ṣe fún wa bá so yóò mọ jẹ́ 8 is equal to k times 1 divided by cube root of kí ni q wa 27 mo bó ti ń bá ajá sí pé ọmọ jẹ́ 8 is equal to k times kí ni cube root of 27 tá bá ní cube root of number kan tẹ́ bá fẹ́ tú sí Yorùbá òun náà ni pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tí ó mọ̀ fún mi ní 27 so tí n bá ní fourth root of x náà ni pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́rin tí ó mọ̀ fún mi ní x mo rò bó ti yé mi máa ọ̀yà ajá sí pé cube root of 27 ó jẹ́ 3 ṣe pé 3 times 3 yòówó ni ó fún wa ní 27 yóò mọ̀ jẹ́ k times 1/3 mo bó ti yé mi máa 8 mi ó máa jẹ́ k over 3 tí n bá cross multiply k mi ó máa jẹ́ tàbí kí n lọ gbé 3 la fẹ́ eliminate ká multiply through by 3 8 times 3 tí ó máa jẹ́ 24 ajá sí pé constant of proportionality wa 24 ni ìgbà tí mo ti mọ constant of proportionality mo á lè gbé sínú equation yìí tí ó fi mọ fún mi ní powerful equation tí a mọ̀ sí d law so ajá sí pé powerful equation mi sì yóò máa jẹ́ p is equal to kí ni k mi 24 times 1/cube root of q mo bó ti yá bá àjọ ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni mo ti mọ àjọṣe eléyìí tó so p àti q papọ̀ pẹ̀lú àjọṣe tí mo mọ̀ tó so wọ́n papọ̀ yẹn o mo á lè mọ ọmọ p tí wọ́n bá fún mi ní q mo dẹ̀ sì lè mọ ọmọ q tí wọ́n bá fún mi ní p ọ̀yà kí ni wàá jẹ ẹja tẹ̀síwájú ìbéèrè kejì àti mọ eléyìí náà àti wá equation tó so àwọn méjèèjì papọ̀ wọ́n ní find the value of q when p is equal to 3 kí ni q mọ jẹ́ tí p bá jẹ́ 3 ọ̀yà àjá sí pé bí equation yìí náà bí tí n bá ti rí p máa fi 3 sí yóò máa jẹ́ 3 is equal to 24 times 1/cube root of q mo rò bó ti ń bá tí n bá cross multiply ilé ọmọ jẹ́ 3 times cube root of q is equal to 24 àbí ṣe pé mo tún lè divide both sides by 3 nígbà jẹ́ pé q ni mo fẹ́ mọ̀ ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pàtàkì sí subject of the formula mo ní tẹ́ bá fẹ́ fi nǹkan kan sí subject of the formula ẹ wá àwọn ọ̀tá wọn ṣe ìpọ́tà rẹ̀ ní cube root yí ọ̀tá kan ni o 3 yí ọ̀tá kan ni o ṣùgbọ́n mo lérò lẹ́yìn ọkọ̀ ọmọ yanjú ọ̀tá tó bá jìnnà jù mo rò bó ti yé wa báwọn ọ̀tá tó bá jìnnà jù ìtẹ́dẹ̀ fi mọ yanjú wọn náà ni àjọṣe tó wà láàrin wọn táyé pé plus làjọṣe tó wà láàrin wọn ẹ máa subtract táyé pé subtraction ni ẹ máa add táyé pé multiplication ni a máa divide so ti yé báwọn tó bá yẹ pé division máa máa multiply tó bá yẹ pé square máa máa wá square root tó bá yẹ pé square root máa máa square tó bá yẹ pé cube root ni máa máa wá kí ni o cube root gẹ́gẹ́ bọ́ yẹ pé tẹ́yìn náà bá ní malaria kí lẹ̀ mọ́ ń lò anti-malaria ẹ̀yà ajá sí pé 3 yìí lákọ̀ọ́kọ́ gé dànù náà kí lájọṣe tó sún wọn papọ̀ multiplication kí ni máa fi pa division so ti yé báwọn máa ní divide both sides by 3 àbí yóò máa jẹ́ cube root of q divided by 3 24 divided by 3 ẹ gbélé ìgéra wọn cube root of q is equal to 8 kódà láì tí ì ṣe é tán mo ti mọ̀ pé kí ni q mi ọmọ jẹ́ òun náà ni pé kí ni máa wá cube root 2 rẹ̀ tí ó mọ̀ fún mi ní 8 tó ti yé wọn kí ni máa wá cube root 2 rẹ̀ tí ó mọ̀ fún mi ní 8 kò le rárá tẹ́ bá fẹ́ ṣe tàbí ẹ bá mọ eléyìí lágbárí òun náà ni pé kí ni o a ti mọ̀ wípé cube root ló kù tó ń dá q dúró á yanjú rẹ̀ àbí kí ló lè pa cube root cube táì pé cube lẹ́ni cube root ni ó pa but cube root la ní sìn cube ni ó pa ajá tí wọ́n á sí pé kí ni o take cube of both sides màmá ní kí ni o cube root of q everything raised by 3 is equal to 8 raised by 3 eléyìí gélé kí mi ọmọ jẹ́ kí ni o 8 times 8 times 8 64 times 8 2 3 àbí 24 plus 3 sorry 48 so yóò máa jẹ́ 512 ajá sí pé when p is equal to 3 q is equal to what 512 ẹ̀dí pé kò lè rárá o kò ní rárá o ó yẹ jẹ́ fún alápẹ̀rẹ̀ mìíràn ó yá eléyìí bí practical application ni wọ́n ní 4 people campaigned a fence àwọn èèyàn mẹ́rin wọ́n lè kúnlé
ní 3 hours. So ti yé bá wọn. How long will it take 6 people to paint it? Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ wa, ṣé direct variation ni àbí inverse variation? Ẹ gbé tá bá ronú sí dáadáa, inverse ni o. Èèyàn 4 wọ́n parí ilé kíkùn ní wákàtí 3. Àjásí pé tí wọ́n máa ṣiṣẹ́ ní àkókò kan náà àtagbára kan náà, èèyàn 8 ńkọ́ wọ́n mọ̀ lo àsìkò tó dínkù sí. So ti bá wọn. So tí iye èèyàn bá ti ń pọ̀ sí, iye wákàtí tá máa lò yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ dínkù sí. Bí ìgbà ẹ mọ̀ pé ní school wọ́n ní ká pick liters ká mọ̀ sálẹ̀. Àjásí pé ilẹ̀ fíìdì kan tí wọ́n bá ní kẹ́nìkan ó sà tí ó mọ̀ gbà ń wákàtí kan. Táwa 10 bá fẹ́ sà ńkọ́ yóò yà wá kánmọ́kánmọ́ náà. À nílò tó wákàtí kan. So inverse variation nìyẹn. So ilé yẹn ni kí ni o? Ilé yẹn ni inverse variation. So wọ́n ní 4 people can paint a fence in 3 hours. Àjásí pé iye èèyàn a lè sọ pé kí ni o yóò mọ̀ wà inversely as what? As time. Tó bá dẹ̀ wà inversely, ṣe pé tá bá fẹ́ kọ́ yóò mọ̀ jẹ́ P is equal to what? K over T. Ó yá. Téèyàn 4 mo wá fẹ́ mo gbọ́dọ̀ wá K mi tí ó mọ̀ ṣàjọṣe tó wà láàrin àwọn quantity méjèèjì. Tí P mi bá jẹ́ 4, àjásí pé T mi ó jẹ́ 3 pẹ̀lú tí wọ́n sọ mí by 4 people tí èèyàn 4 3 hours. Ó yá. Nígbà jẹ́ pé wọ́n ṣiṣẹ́ lé rate kan náà, ẹ máa gbọ́ wọ́n máa ń fi àwọn nǹkan báyìí sí. Wọ́n lè ní assume everyone work at the same hour. So tí àjásí pé P mi ó ń ṣe ọmọ jẹ́ kí ni o? Mo ti mọ P wa ó jẹ́ 4. Òun náà ni pé kí ni o nínú àjọṣe yìí, ibi tá bá ti rí P ká mọ̀ gbé 4 sí, ibi tá bá ti rí T ká gbé 3 sí. 4K divided by 3. Ó yá. Kí ni K mi ó máa jẹ́ o? 3 times 4 which is equal to 12. Màá padà síbi equation mi. Yóò di mìíràn báyìí. Àjásí pé powerful equation mi kí ni ọmọ di P is equal to àti mọ̀ K wa kó jẹ́ 12 divided by T. So ti yé bá. So pẹ̀lú àjọṣe yìí, ó mì pé tí n bá ti ní iye èèyàn kan, mo lè mọ̀ sọ iye wákàtí tí wọ́n lò. Tí n bá ti mọ iye wákàtí tí wọ́n lò, mo lè mọ iye àwọn èèyàn. Níbèrè yẹn wá sọ pé tẹ́ bá kíyèsí ìbéèrè tí wọ́n fún wa. Wọ́n ní kí ni o? How long will it take 6 people? Àjásí pé tí P mi bá jẹ́ 6, ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni wákàtí mélòó ni wọ́n mọ̀ lò? Tí P mi bá jẹ́ 6, wákàtí mélòó ni wọ́n mọ̀ lò? Ẹ pé pẹ̀lú òfin yìí, pẹ̀lú àjọṣe yìí, a lè mọ̀. Àjásí pé bí tí n bá ti rí P, màá máa gbé 6 sí o. Màá fi wá T. Yóò máa jẹ́ 6 equal to 12 divided by T. Àbí? Tí n bá cross multiply, 6T is equal to 12. Tí mi ó máa jẹ́ kí ni o 12 over 6 equal to 2. Ẹ pé wákàtí yẹn ti dínkù. Nígbà tó dá àwọn 4, àwọn 4 wọ́n ṣe fún wákàtí 3. Àwọn 4 wọ́n ṣe fún kí ni o? Wọ́n ṣe fún wákàtí 2. Eléyìí là ń pè ní kí ni o? Là ń pè ní inverse variation. Ẹ rí pé a ti lò nínú àwọn ìgbésí ayé wa náà. A ti lò nínú àwọn ìgbésí ayé wa náà. Ó yá. Ẹ tún wá kíyèsí eléyìí. Ìbéèrè JAMB leléyìí o. Ìbéèrè JAMB leléyìí o. Ẹ já ṣe àpèjúwe. If X varies inversely as Y and Y varies directly as the square of Z, and Z varies directly as 1 divided by W squared. Write down in words how X varies with W. Could they allow direct variation at my inverse variation? So kí mo pé direct variation náà ni pé tí X mi bá varies directly as Y, ìtumọ̀ náà ni pé kí ni o?
x ọmọ jẹ́ ky tí k mi jẹ́ constant of proportionality. Mo ní tí x bá varies inversely as y náà ni pé kí ni o varies directly as 1 over y yóò mọ̀ jẹ́ kí ni o x equal to k over y. Àwa lè ní ju quantity tó ju méjì lọ tó ju x àti y yìí lọ. Ó dẹ̀ sì tún lè jẹ́ pé kí ni o àjọṣe tó wà lára mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó lè jẹ́ direct tó dẹ̀ sì lè jẹ́ inverse. Tá bá ti nírú nǹkan báyẹn òun la máa pè ní kí ni o joint variation. So tí ma òun la máa pè ní joint variation. Ajá sí pé joint variation mi òun náà ni pé mo lè ní ju quantity méjì lọ, mo lè ní quantity mẹ́ta tàbí quantity mẹ́rin. Wọ́n á lè sọ pé kí ni o A varies directly as B and B inversely as C. Bó dẹ̀ ṣe kọ́lé yìí ní mathematically pé A varies directly as B so tí bá and inversely ẹ̀jẹ̀ nǹkan báyìí pé and inversely as C. Ajá sí pé ọmọ jẹ́ nǹkan báyìí. So A varies directly as B and inversely as C. Bó ni wọ́n tún lè kọ́ fún wa pé A varies directly as B. Wọ́n tún wá sọ pé A varies and A varies directly as C. Ajá sí pé ìtumọ̀ náà ni pé kí ni o A varies directly as BC ni ó mọ̀ jẹ́. So ti bá wọn. So kódà wọ́n lè sọ pé A varies jointly as BC. Ẹ mọ̀ dára yín láàmú yóò tún mọ̀ jẹ́ kí ni o A varies as BC. Adẹ́tìmọ̀ yóò mọ̀ fún wa ní kí ni o A is equal to KBC. Mo ní tẹ́ bá fẹ́ sọ variation yín sàn yín tẹ́ bá fẹ́ sọ di equal to àmọ́ ní K. So ti bá wọn. Àmọ́ ní K báyìí lẹ́sìn mọ̀ ṣe. Ọ̀yà kápẹ́ bá fẹ́ lò láti fi ṣèbéèrè mi ńkọ́. Gbàtà tí mo ti gbogbo wọn jẹ́ o. Kápẹ́ bá fẹ́ lò láti ṣe ìbéèrè mi ńkọ́. Ẹ wo. Ànírú nǹkan báyìí o. Ìbéèrè náà lọ báyìí. When if S varies inversely as Y, X varies inversely as Y. Ṣé pé bá ṣe kọ́ lílé yàbí? Ọ̀yà. And Y varies directly as square of Z. So Y varies, ẹ máa wọ ẹ̀kọ́ báyìí. Directly as what? Square of Z. Ẹ má bínú square root lọ́wọ́ àmì ìbéèrè. Ajá sí pé wẹ́ ẹja sí a lè ṣe báyìí náà pé as square of Z. Mo bó ti yé mi bá wọn. As square of Z. So ọ̀yà kí ni ìbéèrè kẹta? And Z varies directly ẹjẹ á lo square root náà. Torí so that every will get the answer. So and Z varies directly as W squared. Ṣé ń pé ń tà nílé àti ní statement mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ máa mú wọn méjì. Torí tí wọ́n fẹ́ ká wá náà ni pé kí ni o ká kọ àjọṣe tó so S àti W papọ̀. So ti yé bá wọn. Ẹ dẹ̀ mọ̀ pé a máa ní relation, a máa ní àwọn properties of relation. Nínú àwọn properties of relation ni pé kí ni o à ń pè kankan ní reflexive property. Reflexive property ni pé kí ni o tí element kan bá relate pẹ̀lú ra rẹ̀. A ní symmetry property ó náà ni pé kí ni o tí X mi eléyìí ni tí S bá relate pọ̀ mọ́ X. Symmetry ó náà ni pé kí ni o tí X bá relate pọ̀ mọ́ Y and Y náà wá relate pọ̀ mọ́ X. A dẹ̀ sì lè ní transitive. So tí ó náà ni pé tí X bá relate pọ̀ mọ́ Y. Y relate pọ̀ mọ́ kí ni o X kámọ́dà aláàmú S ọmọ relate tí Y bá relate pọ̀ mọ́ Z kámọ́dà aláàmú S ọmọ relate pọ̀ mọ́ kí ni o S relate with Z. S relate with Z. Mo bó ti yé mi báwọn. So ọ̀yà tàbá fẹ́ máa ṣe nǹkan tàbá fẹ́ mọ ṣe àwọn kí ni ẹ̀ mo kàn kọ àwọn eléyìí àbùkátà rẹ̀ ní èjì tàwa ìsùnmọ́ ká gbọ́yé pàápàá jùlọ àwọn tàbá fẹ́ ṣe ìṣirò nílé ẹ̀kọ́ gíga. One if S varies inversely as Y àti kọ́ wọn. So ṣe pé tí n bá kó arákùnrin méjèèjì papọ̀ S varies as inversely as Y àti pé Y varies as square root of Z ṣe pé mo lè sọ pé kí ni
mo lè sọ pé x mi ó varies as what 1 over root z zero ni kì í zero pé mo ṣe get ẹ̀ lélẹ́yìí nígbà tó yẹ pé mo nírú eléyìí mo ní x varies as 1 over y ṣe pé tí n bá fẹ́ kọ powerful equation mi yóò máa jẹ́ kí ni o x equal to k over y àbí x equal to k over y. So nísìnyí báyìí mo lè fi y mi mo lè fi ṣe subject of the formula ṣe pé y mi náà máa jẹ́ kí ni o k over x. So tí n bá gbé wá bí báyìí ibi ẹlẹ́ẹ̀kejì yìí ṣe pé y náà varies as root z y mi dẹ̀ ti jẹ́ kí ní sìn k over x mo bó ti ń bá ajá sí pé k over x mi yóò máa jẹ́ kí ni o root z ìbùkátà láti kọ k mìíràn mọ́ so ti tàbí tó bá yẹ pé mo fẹ́ kọ ká pé ilé jẹ́ k1 tẹ́lẹ̀ jẹ́ k2 so ti bá bet mo lè mọ bùkátà rẹ̀ mọ́ ẹ rí i pé tí n bá padà ṣe tán tí n bá cross multiply mi báyìí ilé ọmọ jẹ́ kí ni o k1 is equal to s root z àbí mo bó ti ń bá tí n bá fi s ṣe subject of the formula ńkọ́ tàbí kódà mo lè ṣe báyìí náà ká pé mo fi constant náà sí ẹ mọ́ dára yín là ká pé mo fi constant sí mo dẹ̀ fẹ́ fi eléyìí ṣe subject of the formula ajá sí pé nísìn màá ní k1 is equal to what x k2 square root of z àbí x mo sì fẹ́ fi ṣe subject of the formula ajá sí pé x mi ọmọ jẹ́ kí ni o k1 divided by k2 square root of z ẹ̀dẹ̀ sì mọ́ gbàgbé kí leléyìí kí ni k1 constant kí ni k2 constant ayẹ́pẹ́tẹ́ bá divide wọn papọ̀ constant ni ó mọ̀ jẹ́ mo rò bó ti ń bá wọn so mo lè sọ pé k divided by z2 square root of z so bá ṣe get ẹ̀ nìyẹn so wọ́n tẹ́ bá fẹ́ dá ní láàmú tí wọ́n bá sọ pé nǹkan kan x bá varies as 1 over y tí y wá varies as root z ẹ lo properties tí mo sọ fún wa yẹn yóò máa jẹ́ kí ni o s is equal to what so yóò máa jẹ́ kí ni o s is equal to àbí s varies as 1 over root z ẹ dákun ṣe agbọ́ àlàyé yẹn yé ọ̀yà àti mọ eléyìí o ajá sí pé nísìnyí báyìí mo ti ní s varies as inverse of root z kí ni ẹlẹ́ẹ̀kẹta ṣe ń pò náà ni wọ́n tún wá ní z varies as square of w square ọ̀yà tí máa tún lo transitive properties mi ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o s varies as 1 divided by square root of w square so ti yé báwọn n tí z jẹ́ ń bí báyìí òun lẹ́ẹ̀kan mo gbé sí mo bó ti yé yín báwọn kí lẹ ṣàkíyèsí arákùnrin yóò gélé yìí o x mi ó máa jẹ́ varies as 1 divided by w mo á lè sọ di equation yóò máa jẹ́ w mi jẹ́ s mi jẹ́ kí ni o k divided by w ajá sí pé equation wa nìyẹn so yóò máa jẹ́ s is equal to k divided by w mo lè wá k mi o ajá sí pé k mi lè di kí ni k mi ó mọ dà mo bá gbọ́yé sẹ́mi tí ṣàṣìṣe níbí báyìí a ní 1 divided by square root of z àbí 1 divided by square root of z kí ni wọ́n dẹ̀ fún wa lélẹ́yìí okay z varies inversely as w square àgbà so z varies inversely directly as w square àbí 1 over w square ni ẹ má bínú 1 over w square tó ti yé so eléyìí ajá sí pé 1 over w square kí ẹ ṣe w lọ́wọ́ àmì ìbéèrè wa 1 divided by w square bẹ̀tọ́ wáyé pé w square tó wáyé pé w square ni ibi tẹ́ ti dúró ní ṣùgbọ́n tó wáyé pé wọ́n fún wa ní 1 over w square ajá sí pé yóò tún mọ jẹ́ 1 over w square mo rò bó ti yé mi báwọn ṣe àìpé léyọ̀ máa jẹ́ kí ni ní ìsìn 1 divided by pé tó bá gé màá tún máa ní 1 divided by what 1 over w tí ó mọ̀ jẹ́ kí ni tí ó mọ̀ jẹ́ w ajá sí pé tó bá jẹ́ pé 1 over w square ni màá máa ní kí ni o kw ẹ dákun sàgbálà yìí èyí tí mo ṣe lókè náà ni pé kí ni o tó bá jẹ́ pé w square ni bẹ́ẹ̀ ká gbé ìbéèrè sọ pé kí ni o directly as 1 divided by w ajá sí pé lè ọmọ jẹ́ 1 over w square so ìgbà tí n bá ń ṣe ìgbésẹ̀ wọn bí báyìí yóò mọ varies as 1 divided by w square mo dẹ̀ ti mọ̀ pé s mi varies as 1 divided by z
square root of z. Tẹ́ bá lo transitive properties yín, yóò máa jẹ́ s varies as 1 divided by 1 over w, square root of 1 over w. Mo bó ti yá bá. So 1 varies as square root of 1 over w. Ó yẹ jẹ́ n tún fún wa ní àpẹẹrẹ kan torí àkókò. So ìbéèrè wọ́n ní p varies directly as q and inversely as what? As square of r. And q is equal to 40 when r is equal to 22 and p is equal to 2 over 3. Ṣé ẹ pa ti ní ju quantity méjì lọ, joint variation nìyẹn. Ìbéèrè wa sọ fún wa pé find the formula connecting the quantities or the variables. Èyí yóò tẹ́ bá lò ń bẹ̀. So ìbéèrè kejì, wọ́n ní find r when q is equal to 8 and p is equal to 2. Láti ṣe eléyìí kò lè rárá, ó yá ẹ jẹ́ á kọ equation wa. P varies directly as q. Ṣé pé P varies directly as q and inversely as what? And inversely as square of r. Ọ̀nà ni. Ṣé pé tún lè sọ pé P varies as what? Square of r. Ṣé pé tẹ́ bá kọ méjèèjì, tẹ́ bá kó méjèèjì papọ̀. So ọ̀nà ni pé and lọ́wọ́ ń bẹ̀. So ti yé? Ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni? P varies as no, as r square. So ìtumọ̀ náà ni pé kí ni yóò máa jẹ́ q over r squared. Or bó ti yọ abáwọn. So ẹ wò béèrè p varies directly as q, ọ̀nà ni pé p varies directly as q and inversely, ṣe pé inverse náà ni pé times 1 over square of r, that is r square. So ti yé náà mo ẹ̀yin ò bùkátà láti kọ́ ilé ìmọ̀ kan fi ṣàlàyé fún wa. So I just pay p varies as q divided by r square. Tí bá sọ varies mo ní tí bá sọ this equal to I just pay wa ní constant of proportionality k divided by r square. Eléyìí ní kíni equation tó ṣe kíni o tó connect gbogbo wọn papọ̀. Ó yá tí bá bọ́ síbi ìbéèrè mi. Wọ́n ní and q is equal to 40, q mi jẹ́ 40. R is equal to 22, R mi dẹ̀ sì jẹ́ 22, and P 2 divided by 3. Wọ́n á ní ká find the formula tó connect wọn papọ̀. Ìtumọ̀ náà ni pé bí tí n bá ti rí Q bí báyìí máa fi 40 sí, R máa fi 22 sí, P mi máa fi 2 over 3 sí. Ajá sí pé máa ní kíni o, 2 divided by 3 is equal to K times Q out 40 divided by 22 squared. Mo bó ti yọra báwọn. So tí bá cross multiply ilé ọmọ jẹ́ 2 times 22 square over 3 is equal to 40k. Àbí? K la dẹ̀ fẹ́ wá o. Ajá sí pé K mi tí bá divide both sides by 40 yóò mọ jẹ́ kí ni o? 2 times 22 squared divided by 3 times 40. Pé tẹ́ bá ṣàkíyèsí ilé jẹ́ 2 times 22 times 22 divided by 3 times 40. 11, àbí? 20. 2 ya 10. Àbí? 11, 5. Mo rò bó ti yé ń bá wọn. Ajá sí K mi ọmọ jẹ́ kí ni o? 121 divided by 15. So K mi ọmọ jẹ́ 121 divided by 15. Ajá sí pé equation mi ní sí equation tó so wọ́n papọ̀. Ṣé ipa ní P is equal to KQ divided by R squared níbí báyìí. Nísìnyí báyìí mo ti mọ tí K mi jẹ́ o. P mi ọmọ á jẹ́ kí ni? 121 divided by 15 Q divided by R squared. Eléyìí ni equation tó so wọ́n papọ̀. Pẹ̀lú equation yìí, wọ́n á lè wá nǹkan kan tó bá wù mí. Ẹ wá ohun tí wọ́n ní ká wá. Wọ́n ní kí ni R ó mọ jẹ́ nígbà tí Q bá jẹ́ 8 tí P bá jẹ́ 2. We find R when what? When Q is equal to 8, R is equal to what? P is equal to 2. Náà ni pé bí tí n bá ti rí Q nínú powerful equation mi, the law mi, màá máa gbé kí ni sí o? Màá máa gbé 2 sí. Ibi tí n bá ti rí Q, màá máa gbé 8 sí. Ajá sí pé P mi ọmọ jẹ́ kí ni? 121 divided by 15 times kí ni Q wa 8 divided by no, P wa 2 ni. Ilé ọmọ jẹ́ R square báyìí. Divided by R square. A lè cross multiply. Ajá sí pé ilé ọmọ jẹ́ kí ni o? 30 R squared is equal to 121 times 8.
àbí ilé ó jẹ́ 8,368 ṣé bẹ́ẹ̀ kọ́ ni 121 8 16 968 sorry 968 30 r square mẹ́mọ̀ jẹ́ kí ni o 968 divided by 30 kí ló lè lọ 2 lè lọ náà méjèèjì ilé ó jẹ́ 15 àbí 2 lè lọ nú arákùnrin yìí náà 4 8 àbí 4 2 lè lọ mọ́ ajásí pé arúmi mẹ́mọ̀ jẹ́ kí ni o square root of 484 divided by 15 tó bá jẹ́ pa àti ṣe kí ni o tó bá jẹ́ pa àti ṣe àṣìṣe tó bá jẹ́ pa àti ṣàṣìṣe ọ̀yà ẹ jẹ́ n sáré ṣe àpẹẹrẹ kan sí fún wa so kó tó di pé a bọ́ sí partial affiliation. Number 4 wọ́n ní given that s varies inversely as y and z varies directly as x square and s varies and z varies directly as x square. Ìbéèrè náà sọ pé kí ni o express ìbéèrè JAMB ni o z in terms of y if z is equal to 5 when y is equal to 8. B, find y when z is equal to 2, leaving your answer in third form. Ẹ rí pé quantity mẹ́ta lòun náà àbí s y z. Oh yeah, kí ni ìbéèrè yẹn sọ? When s varies inversely as y, yóò máa jẹ́ s varies inversely as y. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, z varies directly as x squared. Z varies directly as x squared. Mo bó ti yọ abáwọn. Ẹ pé tá a bá lo transitive properties wa, kí ni ó máa túmọ̀ sí? Kí ni ó máa túmọ̀ sí báwọn? Àkọ́kọ́ náà sìn, tí n bá ní z mi, ó varies as x square, ẹ máa gbọ́, eléyìí. Tí n bá ní z mi varies as x square, ṣe é pé mo lè tún kọ gẹ́gẹ́ bíi pé kí ni? S varies as root z. Ṣé rọ ni? Ṣe é pé square ni tí n bá wá square root both side, eléyìí ó gba square root, eléyìí ó gba square root, square ó gé square root, yóò mọ̀ kú nǹkan báyìí. Mo bó ti ń bá, ajá sí pé mo ti ní nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ ń varies inversely as y. Ẹlẹ́ẹ̀kejì ń varies as what? Square root of z. Mo bó ti ń bá, so ń varies as square root of x, ń varies as square root of z. Mo bó ti yẹ báyìí. So tẹ́ bá pa méjèèjì papọ̀ ní ìsìn, mo lè pa méjèèjì papọ̀, màá máa ní 1/y varies as square root of z. Nígbà pé z kankan náà ni. Mo bó ti yẹ báyìí. Ẹ dákun sóye wá ṣe é pé x lélẹ́yìí. S ló varies as 1/y. Òun ló dẹ̀ varies as what? Square root of z. Mo lè pa wọ́n papọ̀ náà. Ajá sí pé 1/y yóò mọ varies as square root of z. Mo rò bó ti yé wa báyìí. Ọ̀yà. So mo lè sọ pé 1/y tí n bá sọ this equal to yóò mọ jẹ́ k root z. Tó ti yé yóò mọ jẹ́ k root z. Kí ni ìbéèrè wa wá sọ? Ìbéèrè wa sọ pé kí ni o? Express z in terms of y. Z in terms of y ni wọ́n ní ká ṣe. Ajá sí pé a fi z wá sí subject of the formula. Kí ló ń dá z dúró? K àti square root. Kí mo dẹ̀lẹ́ kọ́kọ́ mọ yanjú èyí tó bá jìnnà. Ẹ jẹ́ kọ́kọ́ yanjú k yìí ná. Kí láfi mọ yanjú k? A mọ̀ divide. Torí pé kí ló dá wọn láàrin? Kí ni àjọṣe tó wà níbẹ̀? Multiplication. Ajá sí pé ilé ọmọ jẹ́ 1/ky is equal to square root of z. Kí ló tún dá kíní dó? Square. Mo bó ti yé wa. Square ló tún dá dúró. Ajá sí pé màá wá ní kíní o. 1 divided by k square y squared is equal to z. So tí yé z mi ọmọ jẹ́ kí ni o 1/k y square. Ẹ mọ̀ dára yín làm k square nígbà pé k constant ni. Mo bó ti yé báwọn ṣé bí mi ń ṣàṣìṣe kankan. Ṣé mi ń ṣàṣìṣe. And 1/y divided by square root of z is equal to root z. Àbí ṣe ń pé lè mi sì a lè tún sọ tí ọmọ jẹ́ kí ni o. 1/y square varies as z. Bẹ́ẹ̀ni, inside ṣe. Ajá sí pé z mi ọmọ jẹ́ ky squared. Ṣé n target náà nìyẹn. So k ni. Numerator ni k yẹn wà. So yóò abó ṣe jẹ́ numerator. Ṣe é pé nísìnyí báyìí.
1 constant ní kí ni k constant ní k square tẹ́ bá square constant náà ni ó mọ̀ fún wa 1 over k square yóò mọ̀ fún wa ní k ó yá pẹ̀lú eléyìí ẹ rí pé mo ti express z in terms of k and in terms of y àbí ìbéèrè wa sọ pé kí ni o tí z mi bá jẹ́ 5 kí y mi ó mọ̀ jẹ́ kí ni o y mi ó mọ̀ jẹ́ 8 ajá sí pé bí tí n bá ti rí z máa gbé 5 sí bí tí n bá ti rí y máa gbé 8 sí yóò máa jẹ́ kí ni o 5 is equal to k divided by 8 square ajá sí pé k mi ó mọ̀ jẹ́ kí ni 5 times 8 square ó jẹ́ 5 times 64 kí dẹ̀ ni 5 times 64 20 to 32 so yóò máa jẹ́ kí ni 320 tí n bá padà síbi equation mi bí báyìí ajá sí pé z mi ó máa jẹ́ kí ni kí wá báyìí 320 divided by 1 square àti máa jọ ṣe pẹ̀lú àjọṣe yẹn àwa lè mọ̀ wá in tí z yóò bọ̀ jẹ́ tàbá mọ̀ y o ẹ rí pé ìbéèrè kejì wá rò pé ká find the y kí ni y ó mọ̀ jẹ́ when z is equal to 2 ajá sí pé tí z mi bá jẹ́ 2 is equal to 320 divided by y squared àbí tí bá cross multiply màá ní 2y squared is equal to 320 àbí tí bá divide both sides by 2 y squared mi mọ̀ jẹ́ 320 over 2 eléyìí tí ń ṣe kí ni o 160 y squared is equal to 160 y will now be square root of 160 tó bá wù mí mo lè tẹ̀síwájú sẹ́yìn pé tí bá fẹ́ gbé sí short form eléyìí ó dàbí kí n sọ pé kí ni o sá lè ní nǹkan kan tó divide wọn sá lè ní nǹkan náà àwọn factor eléyìí sẹ́yìn pé mo lè sọ pé 4 times 40 àbí 4 times 40 tàbí kí n sọ pé 16 times 10 tí n bá lo law of sum mi sẹ́yìn pé root a b is the same thing as what root a times root b ajá sí pé lẹ́yìn ọmọ jẹ́ root 16 times root 10 tí ọmọ jẹ́ kí ni o 4 root 10 ní tí answer ọmọ jẹ́ ni answer ọmọ jẹ́ 4 root 10 ó yá ẹ̀já lọ sí partial bó ni a ti mọ̀ kí ni o direct variation kí ni mo pè direct variation kò náà ni pé tí x mi bá varies as y yóò mọ̀ jẹ́ kí ni o s equal to ky tí s mi bá varies inversely as y ó dàbí ká pé s varies directly as 1 over y òun náà mọ̀ jẹ́ kí ni k over y jointly náà ni pé tí n bá ní s varies jointly as xy àti mo bá ṣe lè kọ́ tá máa combine wọn bẹ̀tà bá ní partial náà ni pé kí ni o tí variation kan tá a bá express ẹ̀ pẹ̀lú kí ni o pẹ̀lú ròpọ̀ pààtì méjì àyà sí pé màmá ní àjọṣe tó ju méjì náà lọ so ti yé báwọn bá nísìn tí máa wọ pé if y varies directly as x tí wọ́n sọ pé and partly varies as p square then tá a máa sọ pé y varies as x so ti yé báwọn ó tún varies báyà kí n sọ pé varies inversely so varies inversely as p square ajá sí pé mo tún lè sọ pé kí ni y tún varies as p square but nísìnyí wọ́n pé partly náà ni pé kí ni o pààtì wọn variation yẹn pé pààtì ni pààtì kan lélẹ́yìí ajá sí pé màmá ro papọ̀ mo bó ti ń bá wọn eléyìí ọmọ jẹ́ kí ni ṣe pé tí bá fẹ́ kó eléyìí papọ̀ yóò mọ̀ jẹ́ y is equal to ax àbí tí bá fẹ́ ṣe léyìí tí a mọ̀ jẹ́ constant of proportionality àbí ń gbọ́ pé direct variation eléyìí ọmọ jẹ́ kí ni o ká pé ń bá lo k wọ́n mọ̀ jẹ́ k p square tí bá pa àwọn méjèèjì papọ̀ ń gbọ́ pé mo ti mọ̀ pé màmá rò wọ́n papọ̀ níta bá ti gbọ́ partly àmà rò wọ́n papọ̀ ajá sí pé y mọ̀ jẹ́ kí ni ax plus k divided by p square so tí wọ́n bá sọ pé x varies ẹjẹ́ tó sọ fún àti tí wọ́n bá sọ pé x varies as y and partly as inverse of z ẹ mọ̀ dára ńlá mu ajá sí pé x kọ́kọ́ varies as y yóò mọ̀ jẹ́ bá k1y bẹ́ẹ̀ partly yẹn ni pé plus inversely as z yóò máa jẹ́ k2 divided by z bó láti máa mọ̀ k1 àti k2 wa a mọ̀ wá wọn pẹ̀lú simultaneous equation fóònù yìí ti fẹ́ kú ẹ jẹ́ n wá charger kan kí n fi mọ charge òun náà ní tí bá ti ṣe béèrè kan máa parí ẹ̀ ní tí wọ́n tún fẹ́ ká mọ̀ náà ní percentage increase àti decrease mo dẹ̀ ti ṣàlàyé yẹn ní ibi ratio
But ṣàlàyé rẹ̀ níbi ratio bá sì lè mọ wá percentage increase àti decrease. Bon. So that phone on you anytime. Come on back. Ọ̀dà ẹja sáré ṣe ìtaṣe ń gbà náà. So ẹja sáré ṣe ìbéèrè yìí. Ẹja sáré ṣe ìbéèrè yìí o. So ọ̀yà ẹ wo question yìí. Wọ́n ní S varies àbí ẹjẹ́ ń lo eléyìí èyí tó jẹ́ ti JAMB yìí. Wọ́n ní U varies directly as X and partly ẹ mọ́ gbàgbé tá a bá ti gbọ́ partly ìtumọ̀ náà ni pé kí ni o plus and partly infers as root of M. Wọ́n fẹ́ súré ṣe torí fún ọyàn òkú nísìnyí o. So wọ́n ní when U is equal to 56.75, S is equal to 8. And M is equal to 16. What one? And when V is equal to 84.6, S is equal to 12, and M is equal to 25. Number one, want to find equation connecting U, S, and M. Partly, partial affiliation on here. B, want to find the value of M when V is equal to what? 10.5 and S is equal to 15. Oh yeah, kò lè rárá ẹja súré ṣe. Wọ́n ní U varies directly as X and pé mo ní ọmọ jẹ́ kí ni U is equal to ká pé constant mi aláwọ̀kọ́ jẹ́ kí ni o ká pé má fi ṣe K1X and partly ìtumọ̀ náà ni pé plus root of M yọmọ jẹ́ K2 divided by root M. Gbọ́ ẹ pé inversely ṣe pé partly inverse ṣe pé inverse àti mọ̀ pé denominator 1 over kankan bẹ́ẹ̀ torí pé partly half òun náà ní constant mo bó ti yá bá. Ìbéèrè wa sọ pé kí ni o wọ́n ní when U is equal to 56.75, S is equal to 8, M is equal to 16. Ajá sí pé ilé ọmọ jẹ́ kí ni o 56.75 is equal to K1 kí ni X mi kí ni X mi bẹ́ẹ̀ wọ́n ti rí no X ẹ̀wọ̀n bínú X yìí ni X kì í ṣe X ilé. So X then plus K2 square root of M since it's 16 abi and we get 56.75 plus is equal to K1X plus K2 divided by 4. Mo multiply through by what? Multiply through by 4 so that ma fi ní single fraction. Ṣé pé tá bá multiply through by 4 kí la mọ̀ ní o? Tá bá multiply through by 4 ilé ọmọ jẹ́ 56.75 times 4 yóò máa jẹ́ 227 is equal to K1S no 4 K1X plus K2 so tí bá plus K2 so wọ́n fún wa ní X wa náà S jẹ́ 8 ẹ má bínú 8 ajá gbélé náà jẹ́ times 8 yóò máa jẹ́ 227 is equal to 32 K1 plus K2 á pélé ní equation 1. Ọ̀yà lẹ́lẹ́kejì bákan náà wẹ̀ wọ́n tún ní kí ni o V is equal to 84.6 S is equal to 12 ẹ rí pé ń tẹ́tí mọ̀ náà ni ẹ kàn ṣe kí ni o ẹ kàn tún ṣe ni and M is equal to 25. Ọ̀yà tá bá tún gbé síbi equation wa ẹ̀gbọ́n ní U is what? Directly varies as what? As X
and partly olafini plus K2 divided by square root of M. I just pay no 84.6 is equal to 12K1. So you are supposed to just S or 12, then plus K2 divided by square root of 25. You get 84.6 is equal to 12K1 plus K2 over 5. More shitori pekini ku times 5. You have 423 is equal to 12K1 multiply by 5. So 60K1 plus K2. So you are multiplying by 5. 5 at 5 will give you by equation 2. Ma marry and make it papo. Ṣé pé nísìn mo ní kíni o equation àkọ́kọ́ yẹn náà ní 2227 is equal to 32K1 àbí plus K2. Oh yeah, equation 2 lele àbí equation 1 lele. Ṣé pé tá bá fẹ́ lo elimination method wa pẹ̀lú àlàyé tí mo ṣe coefficient K2 ti papọ̀ mo lè subtract wọn. I just pay 423 minus 227 here. Kí ni mo fún mi? Yóò jẹ́ 196. Oh yeah. So tẹ́ bá yọ 32 kó nu 60 náà ilé náà jẹ́ 28K1. I just pay K1 mi ọmọ jẹ́ kí ni 196 divided by 28. So 196 divided by 28. So K1 mi ó jẹ́ 7. That mo ti mọ̀ pé K1 mi jẹ́ 7. Mo lè sọ pé kí ni o put K1 is equal to 7 in equation 1. Abi, mo dẹ̀ mọ̀ pé equation 1 jẹ́ 227 is equal to 32. Yeah. Ẹ má bínú fún náà tí ṣẹ́sìn gbọ́ mi. Fún yẹn ti kú o. Fún yẹn ti kú. So, bẹ̀tí ń tẹ́ ṣe bẹ́ẹ̀ náà ni pé kí ni? Ẹ pé tẹ́ bá substitute yẹn náà yóò jẹ́ mọ́ K2. Yóò jẹ́ mọ́ K2. So ti yé bá wọn. In tó wá jẹ́ K1 àti K2 yẹn ẹgbẹ́ ìgbà mo lè tètè rí. Bẹ́ẹ̀ mo lè tètè rí charge. Oh yeah. So, in tó jẹ́ K1 àti K2 yẹn, on lẹ́mọ̀ fi sí bọ̀. On lẹ́mọ̀ fi sí ibi equation wa. On lẹ́mọ̀ fi sí ibi equation wa. Ẹ jẹ́ n lo whiteboard níbi ẹlẹ́ẹ̀kejì yẹn. Bó ti yé wa báyìí. Sáì ti ń rí bọ́ọ̀dù bó titun. Ẹ̀wọ̀n bínú tí rí yẹn ó ti lulẹ̀ ní ọ. So kọ́ mọ́ ṣe. Bẹ́ẹ̀ tó bá di ọ̀la, àkọ́kọ́ yanjú rẹ̀ ká tó bẹ́ẹ̀ parí iṣẹ́ yòókù. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ dúró síbí báyìí. Òun náà ni pé kí ni? Ìbẹ̀ tí ń tẹ́ ṣe ń bẹ̀. Òun náà ni pé tẹ́ bá ti mọ A1 yín. So ti yé yín báyìí, tẹ́ ti mọ K1 yín. Tẹ́lẹ̀ tí mọ K2 náà. Ẹ mọ̀ ṣe kí ni o? Ẹ mọ̀ sọ sínú equation partial partly filiation. Ṣé pé a ní U is equal to K1x àbí ṣe pé mo ti mọ K1 nísìn. Kí ni mo get fún K1 àbí ọ̀dà bí 9 àbí? Ajá sí pé mo jẹ́ U is equal to 9x then plus kí ni K2 ká pé K2 tá padà get mi mọ́ tí ó jẹ́ bẹ́ẹ̀ ká pé K2 tá padà get jẹ́ 4. Ajá sí pé yóò mọ jẹ́ kí ni o? U is equal to 9x plus 4 divided by square root of M. Ẹ pé mo ti ní equation mo lè wá gbogbo tó bá wù mí. Eléyìí náà ní kí ni? Eléyìí là ń pè ní direct partly filiation. Wọ́n náà ni pé a máa ro àwọn kí ni quantity méjèèjì yẹn papọ̀. So torí pé àkókò ti lọ púpọ̀ pẹ̀lú ògo Ọlọ́run bá máa dúró sí bíbá ilé ni. So kí la kọ́ lé ní? Wọ́n náà ni pé ní àkọ́kọ́ àṣàlàyé ipe kí ni o? Tàbá nímọ̀ ṣírò eléyìí tó ń sọ àjọṣe tó wà láàrin quantity méjì òun la máa pè ní kí ni filiation. Àní filiation wa lè jẹ́ direct, ó lè jẹ́ inverse, ó lè jẹ́ joint, ó dẹ̀ sì lè jẹ́ partial. Yóò mọ jẹ́ direct
tó bá jẹ́ pé tí quantity kan bá ti ń lé sí ìkejì náà ń lé sí, tàbí tí quantity kan bá ń dínkù sí ìkejì ń dínkù sí. Mo fún alápẹẹrẹ bóyá bí owó tá a fi mọ́ ń kọ́, ẹ rí i pé tí iye ìṣẹ́jú tí n bá ń lò tí bá ti ń lékún sí, iye kí ni o, iye owó tí mo san náà mọ̀ lékún sí. Tí iye ìṣẹ́jú tí màá lò bá ń dínkù, iye owó tí màá máa lò ó mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ òun náà mọ̀ dínkù. So but inference náà ni pé kí ni o, tí kan bá ti ń lo òkè ìkejì ó mọ̀ wálẹ̀. Mo lo speed àti time, tí iye eré tẹ́ ẹ bá ń sá tí bá ṣe ń lékún, bẹ́ẹ̀ ni ibi tẹ́ ẹ mọ̀ dé wọn mọ̀ dínkù sí. So tí ẹ bá tẹ́ bá gbé sí 120 km/h, ajá sí pé ẹ mọ̀ débi 10 lọ ju kẹ́ mọ̀ gbé sí kíni lọ bí 60 km/h lọ. So tí a ní tí kíni o, tí s bá varies as y, ajá sí pé a lè mọ̀ wá constant of proportionality wa yóò mọ̀ jẹ́ = ky. Tí s bá varies directly as y, ìtumọ̀ náà ni pé s varies as what? Directly as 1/y. Wọ́n mọ̀ jẹ́ kíni s = k divided by y. So tí ma joint variation wà ní pé kíni tó bá jẹ́ pókó variable tàbí quantities mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ papọ̀. A ní partially náà ni pé kíni o, partial variation náà ni pé ìròpọ̀ àwọn kíni ẹ̀ méjì. Tí bá wọ́n pé a varies directly as b and partly inverse as c, ajá sí pé yóò mọ̀ jẹ́ a kb plus bẹ́ẹ̀ tí bá ní constant mi bẹ́ẹ̀ k2 divided by c. Ẹ pé partly ní àrò àwọn kíní méjèèjì yẹn papọ̀. Mo rọ̀ wá láti tún fídíò yẹn wò àwọn tá bá bá láàrin. So pẹ̀lú ògo Ọlọ́run bá máa dúró síbí báyìí, á dẹ̀ sì mọ̀ tẹ̀síwájú ní àárọ̀lá ní agbára Ọlọ́run bá. So á máa tẹ̀síwájú lọ́la lágbára Ọlọ́run bá lálẹ́ ọ̀la títí tí máa fi pàdé wa ní ọ̀la. Ó dìgbà.